Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen eh mo tin je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi ibo lo wa to ti ngbo mi ni o ni ojo isegun ni gbogbo ona orun adide fun isegun re amen emi o mo awon alagbara to so fun pe ire opin odun yi o ni te o lowo kai emi wi loruko oluwa iru awon alagbara be orun abi won wo amen emi soro gege bi woli olorun alaye mo ni ire opin odun yi o ma te o lowo amen gbogbo agbara ti mo nje keyan o ni carry over loruko Jesu agbara yen ko dasan amen lodun yi o ni ni carry over amen gbese ori e orun soda amen aye re ko fo amen wa le ri ayo amen ire to re ti a te olowo amen olorun a be owo amen a be aye re wo amen wa de kore tutun amen o de ti ri be amen oro yi ko le yi pada amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti aya eti aya wa pade olorun ninu aye baba sebi oba gbogbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba sebi oba pastor Dr. SMO Mustafa JP nbo wa pelu iwa laye atagbara olorun ko itu sile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo Monday 20 the Wednesday 22nd December latago merin role 4 p.m. lawon eyan yo ti ma ni ri fowo ko olorun to nsisi agbara iwo na jade wa ni ibapade Jesu ko to wa pastor Dr. SMO Mustafa JP baba sebi oba pe awon eyan soke tu won sile ninu ide ojo pipa o Saint Primary School 1 owo di agba aba fe mi owo de local government la o ti pade la go merin role lati Monday 20 the Wednesday 22nd December olorun ninu aye baba sebi oba lo so be pe iwo gangan le ri kan ma bo emi mi ma alagbara nla imole fufu gbo mo gbadura ni oruko oluwa ko tan imole sona re amen gbogbo owo ala okokun ninu aye re eje ogbagutan oya ko pare amen o ti ra anu gba amen Jesu oluwa wa amen gbogbo eniyan ni mo ki jake jado agbaye mo ki pe e kaaro e ku ojumo loruko Jesu oju ayo ma mo loruko Jesu amen esi kaabo si abala ala loruko Jesu e ri anu gba amen brojide apostle ati wa labala ala be ni sir se dada ni adupe lowo olorun ba wa ala akoko to wa nbe so ala iranse birin yi ati oju aye bo se nse ranti igbesi aye ohun pelu awon re lo de tun sele si loju orun re bayi ni ala na se lo o so pe awon ori ohun meji kan tawon jo se kekere loju aye okay. O la won ba ara won pade loju ala sugbon won rowo won ri nkan jaje yato se pako ju won lo loju ala na tori pe moto meji o la won gbe wole to n si fi ese rin awon ni omi na ra won meteta kan lo pon leyin igba na la won to bara won le epo kini won ni kan se le epo yi sadede lo n ba mi ro teyan fi mo wura re latoki de sale lowo ohun to n gberu loju aye de re o na ma n lo glass oju sugbon toju yen ti fo sugbon ikan lara awon ori ohun won ni glass to gbe soju loju ala nti e ka mo forogun awon mejeji ba ti won lo sugbon glass lohun ru titi to n fi taji e je ka fara bale lati tu alai awon ore meji ti wo ri nbe ti won ri jaje ju o lo loju ala owo won akoko leke
loju aye ta da be pe won ri se ju o lo wa ri pa won lu oko iwo ni se sugbon won ni ka lo pon mi wa ni o e mo gbagbe ni gba tan ni ka lo pon mi wa ile epo le ti bara yin ni le epo ohun lori pe ohun ru dingi ma wa so itumo dingi fun o ri jaje won o tumo ni awon oko ti won lo iyen ni pe won ti ni idile won ti ni settlement ju iwo lo ni iyen tumo si iwo ni se iyen pe o si wa ni ori ilakaka lati je eyan sugbon dingi ti nbe lori re o tumo si ogo ti ko legbe te eyan ba ri dingi nla ni owo re abo ori sori abi pe o wo ara re ninu digi nla ele dara pupo lo ko sile bo ti wu kori laye o wa lara awon ti won ma gbo oruko e lo ko sile alai lo so be wo pada je eyan tori pe oru egogo se ori re sugbo o gboro je aladua to gbona ma gbagbe pe glass ohun elege ni amo mo wa gbadua aye o ni gba fo lori e o condition to ba wa lowo lowo ma bo ko je o mura dada ko si ma gbadua oni ojo iwaju loruko Jesu wa ri anugba a o ni le tu ju alakan yi tori pe o gba koko amo mo wa gbadua gbogbo alai bi iran bi aso tele ibanuje loruko Jesu o ya ko pare amen ala yo re yo wa si bose amen Jesu oluwa wa amen owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti yaya eti yaya wa pade olorun abira ninu aye baba se bi oba gbogbo lu mi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor doko sm mustafa jp nbo wa pelu iwa laye atagbara olorun ko itusile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo monday 20 the wednesday 22nd december latago merin role 4 pm lawon eyan yo ti ma ni riri fowo ko olorun to nsi si agbara iwo na jade wa ni ibapade je sponsor wa pastor doko sm mustafa jp baba se bi oba pe awon eyan soke tu won sile ninu ide ojo pipa o Saint Primary School wa owo di agba aba fe bi owo de local government la o ti pade lago merin role lati monday 20 the wednesday 22nd december olorun ni raye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo egba gbogbo eniyan mo duro bi woli mo so aso tele bi iwo ba gbagbo ero dunu je okan re o ma pare amen onura lowo ayan ma re to nilo ah lo pe odun yi loruko Jesu wa pade e amen ne pa se onura lowo ayan ma re iran ogo re yo papa wa si imuse o de ni ni kari o fa wo lodun tutu bi won ba gbagbo onura lowo ayan ma re o ya lo pade e amen o de ra anugba amen Jesu oluwa wa amen gbogbo e daniel to wa laye ni olorun ni eniyan to ran si won lati mu ki iran ogo won ko wa si imuse gbogbo eniyan ni won ni odura lowo ajamo gbogbo eniyan to wa laye to logo ni satani mo ngogun ti ta de ran enikan bi base je bi ka bi odaju ti mo ngba ogo eniyan je oje meji sugbo emi duro bi woli e ma gbagbe pe oni ni ojo isegun aso tele akoko ti ma so re o gbogbo awon eyan buburu ti satani de loko lati ko ba ire ajo re loruko Jesu orun ma dana so won amen loruko Jesu orun ma dana so won amen bo mi dada emi o ma condition to wa bo ti wu ko buru to bi iwo ba gbagbo pe olorun be pelu re to ba gbagbo pe olorun be pelu re o pada rerin amen be ni o pada rerin amen bo ti wu ko gun le to ogun ni lati se dandan boya yesu o to fi ronu kiri boya owo ni o si ti gbogbo re doju su o ti wase wase titi o ikuna ni gbogbo re loju aladugbo ni be ni po fe sese wara ko si lo nene o wara nbe loda fun o ore mi ma se kanju kanju jo olorun le ro tori pe to o ba kanju o ohun to le wu ni iwo ni ko gbagbo
ko nilo ko sare ju ko nilo ko kagiju o to nilo ni oluranlowo ajama re loruko Jesu o ma pade e amen o bere ka ro pin wahala po lorun e ibanuje deba oro titi ko si to le se mo tori wi pe isele abame o sele o po ni obere na se kesi o ni awon omo sugbon eru po lorun e eja po famu e ninu ewe awon oba iti se keji second king ni ori kerin chapter 4 ese kini eba me kajade that's verse 1 yes obere kan ninu awon obere omo woli ke ba elisha wi pe iranse re oko mi ku iwo si mo pe iranse re be roluwa awon onigbeje si wa lati mu awon omo mi mejeji ni eru te gbo bayi awon onigbeje de gbo omo meji to bi to npe lomo to npanle a fe ko won leru tori pe oje gbese o de rowo san oko re je gbese ko rowo san iwo na je gbese e rowo san e ko mo yin le a so awon omo ideru won fu won wo fa won se ise a se tara titi owo na yo fi pe iba idonu be wa omo re oni lo le we won ni lo se ni wea a ko won leru won mo se ise a se kara ah eyin abiyamo e tewo yin ile ragogo madeli avaruka mo pade ase ni yara okoko ni oju koroju won ni fi omo re wofa amen won ni ko omo re leru amen aye o ni ko won leru amen ah lo bere ba ke e gba mi o eni toto ni gba lo ye ka foro lo bani bani yesu jare gba mi o mi e sanu mi lo ba ke lo sodo woli lo ba kule o ke lo sodo woli olorun ni mo so ni pa e o lo ba woli olorun o lo ba woli olorun mo ti la o nigba to debe e sanu mi lo ka itan yen daada wa gbo igbese la ti woli so wi pe ki won lo gbe he oni ki lo nile obire lo oni kankan oni kan wa di dada ronu si oni afi koko enti koko to oni le o ti ni kan lolo ni kan lo ko koko ejo pa wa mu ororo die die kan ta sinu e ti le kun mara o ri ti o sele o je mo ipe le ororo ba kun inu re patapata woni ni lo ta sabo gbogbo gbese ni e to ba ku ko mo fi se business ko si tolorun o le lo woni fun lati so di oro e tewo yin lekan si rago tebi aro kasa o du lo wo ajama ti e o ya lo pade e amen mo ma bless him man to e ma bless e la ro yi se mo ipe oluwa so mi pe man to to fe lo ni on the 31st of December o ya ko mo de ko on di akure a pe lara e ni ilu Ibadan ni ojo Wednesday ma gbo mi dada ni asale one bakana ni crusade lane ama to pe 3000 eyan to ba ko de la ma fi bantu ye le lowo be ni o ni awon branch to ti mo ma kede ta ti ma pe mantu yi be ni oluwa lo so be oluwa na gbono ta se ni mo fe lo tele ni December 31 se mo po ogologo eniyan ni ma wa ti program ta ma se ni on the 31 of December ni green badan ni headquarters hey ojo majemu ni ojo yen ma ni agbara adu ojo meje la ma ngba lati wo inu e geru atafu taka e gbo mi dada gbogbo eni ba gbagbo ilewo owo re emi fe gbadu asino ni ti se match owo re e gbo mi mo lo bi ohun elo ta ma lo ni ojo ti ogun le loruko Jesu to ba ri match yen nu oju loruko Jesu o pade alanu amen o lu lowo yen mo re wa pade amen mo ni wa pade mo ni wa pade amen wa pade amen wa pade amen lo ni 3000 eyan to koko de lawfu bakan na mo to ba wa ni ru Ibadan ni ola lagbara olorun laaro la fora ara mi wa nbe laaro yi pade agbara lati se bi oba a o to pe manchu fun awon ti o ti gba a ma se adura yi loruko Jesu mo gbadua anu olu lowo ayo ma o ya lo pade amen Jesu o
Oluwa wa. Amen. Eh, mo ti de Oluwa. So fun Jesu, ki Jesu so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesu, ki Jesu so fun emi mimo. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe. O ti to akoko wa de mi dide kia kia. Mi o la la ba. Pariwo Olorun baba se bi abo bi anya ma mi dide bi anya ma mi jade ninu yara ogun o ya sada dua oruko jesu oruko jesu oruko jesu eh mo Olorun baba se bi abo bi anya ma mi jade be jade ko nu yara ogun o da gbe jade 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 ni oruko Jesu Kristo Oluwa wa e pariwo eyin ayofe ninu Oluwa Olorun baba se bi abo yaro ogo ti won wa niran mi Oluwa mu mi wa bela o ya sada dua oruko Jesu oruko Jesu oruko Jesu e mi mo Olorun baba se bi abo yaro ogo ti won wa na mi o ya mu wa bela o ya mu wa bela mu mi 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 wa bela Let me pass. Yes, Oluwa. Let's talk about it.
so forun gbogbo fa gbara lowo mi o ya jade adua Jesus, ki Jesus so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesus, ki Jesus so fun emi mimo. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe. O ti to akoko wa gbe mi dide kia kia. Mi o lala ba. E gbo ikede mo so aso tele. Loruko Oluwa aye radide. Amen. Gatoria baroka faza. Emi so aso tele se mo ni oju oni ti o. Amen. O ni fi wahala so do yi. Amen. Ogun oni ja o. Amen. Asiri re ma bo. Amen. Ala nu adide si o. Amen. O ni fa isan lo ba. Amen. Olorun wa gbe odide. Amen. Aye radide. Amen. Wa de se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. E ma gbagbe gbogbo eyin te wa ni owo de egba ati agbegbe re patapata ipade tana ni agbara eh tana yen je sample oni yi ma le egbo mi dada egberun meta eniyan to ba ko de mo ti solana a ma fi mantu yen le won lowo be ni oluwa lo so pe iranse mi o gbodo ta mantu now pe fu awon eniyan atento lowo lowo atento lowo lowo pe fun won se ipe ifi funi fun awon eniyan nipa be mo de ti bere leyi lati ilu Akure iyan nikan ko e wa gbo mi daada bo ba gbagbo loruko Oluwa aye radide amen o se n gbo ikede nigba koko oni bo lati ma pade All Saint Primary School ni school 1 ibe lati ma pade la ago meri ni one si ago meje ati bere lana ola lo ma wa si apa kan ni ola kan na mo ma wa nilu Ibadan bakan na ade to ma pe mantu ni aro ola iyan ni kankan ni ilu Abuja program nla o nsele ni ilu Abuja la ago melo ago meje la aro ola si ago mesabo ni ojo Wednesday, Thursday and Friday o de ma pari laaro Saturday aje lago mefa bo ni yo ti bere enikan gbo mi ibo lo wa to tin gbo mi aye adide amen ni pada bakana ipade nla wa ni apata laaro yi o wa ni soka lago mejila o si wa ni olu nloyo bakana lago meta bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro aye re ma fo amen aye ra dide amen e ma gbagbe o e ma gbagbe o ni January 1 to 7 ta ma wa nu awe ati adura gbogbo eniyan pelu galon omi ni owo re oluwa fe la ile koja isi agbara fe sele idile kokan pelu galon omi a ma tu ni yoba ati ni ede gesi loruko Jesu aye re ma fo amen mo laye ra dide amen aye ra dide amen ni ale so loye e ma reti mi ni aro Thursday mo wa gbadura bi Oluwa ti be ti emi re wa ni waju Oluwa eni ti emi duro aye re ma fo amen mo laye ra fo amen mo laye ra fo amen mo laye ra fo amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen send the message here si ori number yi 080 820 8888 loruko Jesu ko ari anugba amen mo ni wara anugba amen o de ba dara fun o amen wa de se bi oba amen ileri ase fun o amen ton lo ba fi si olokan lati se oko ohun fun ise ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu ko ari anugba amen eyin olojo ibi oni atete se wedding anniversary
mo gbadura aye yin a dide amen o de ma dara fun amen o ma dara fun yin amen o ma dara fun yin amen e ori anu gba amen ogo ya jade amen ogo ya jade amen ogo ya jade amen ya no ashe amen be di ori amen e wa tewo bayi mo gbadura loruko oluwa mo ni ire ati anu ibukun kokoro ayo to ma gba to wa fi ayo ati ekunrere ayo si odun yi mo ni ko te olowo ah olowo apolen eni kan so testimony kan ah o mo ya mi lenu ko si ti olowo le se ase yo papa ri ibukun la ni 2021 turo odun celebration ni gbo mi dada iwo le ri kan je ki ma tu yo wa lowo e ragwa tapura lester rokote fiura bateria mo wi loruko oluwa eni to ba pade so ba change story e loruko jesu o ya lo pade amen olo ado de no amen be ni yori amen da se fun amen jesu oluwa wa amen so fe nikan fi da loju pe emi gangan le ri kan owo de fire for fire crusade o ti de gbo eniyan ti aya ti aya wa pade olorun ninu aye baba se bi oba gbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbo agbegbe e baba se bi oba pastor ko sm mustafa jp nbo wa pelu iwa laye atagbara olorun ko itu sile gbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo monday 20 the wednesday 22nd december lata go merin role 4 pm lawon eyan yo ti ma ni ri fowo ko olorun to nsise agbara iwo na jade wa ni ibapade je so to wa pastor ko sm mustafa jp baba se bi oba awon eyan soke tu won sile ninu ide ojo pipa o state primary school wa owo di egba baba femi owo de local government la o ti pade la go merin role lati monday 20 the wednesday 22nd december olorun ni aye baba se bi oba lo so be pe iwo gangan